ìdùnnú náà sì ni ìdùnnú alápatà, òun ni màálù tó yọ ike. Òwe yẹn, ìjìnlẹ̀ ọ̀rọ̀ yẹn la fi wọlé sórí ètò lónìí, torí nǹkan tẹ́ ò gbọ́ lónìí tó jẹ́ nǹkan tó ní agbára, tó dẹ̀ jẹ́ nǹkan ràbàǹdẹ̀, nǹkan gbìngbì. Mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn láì gbára lákòókò. Iswap, àwọn yẹn la mọ̀ sí Islamic State of West African Province. Wọ́n ti sọ kò wọ́n mọ̀ sọ ọ̀rọ̀ gbìngbì o. Wọ́n ní àwọn ń lọ o, pé àwọn ń lọ, àwọn dẹ̀ ti ṣetán, àwọn ti múra báyìí láti mú orílẹ̀-èdè tàwọn náà, káwọn náà dá wà lórílẹ̀-èdè tiwọn. Ṣe mọ̀ náà tẹ́lẹ̀ wípé gbogbo àwọn agbègbè kan nínú ọ̀tí bá ṣe mọ́ mú wá náà, gbogbo ẹ̀pátá náà lẹ́rìí lónìí nínú fídíò táwọn ẹ̀rí tá a gbé wá lónìí, wípé àwọn Boko Haram ti kọ́kọ́ gba àwọn agbègbè kan tẹ́lẹ̀. Nígbò ya táwọn Iswap dé, àwọn náà wọ́n ti kí ni wọ́n show superiority because they have the backings of ISS and other Islamic countries. Ṣùgbọ́n ilé táwọn Iswap wá ń sọ sí ni wípé ní December yìí, ọ̀ọ́kọ́ tó di December ọdún yìí, àwọn ò gba orílẹ̀-èdè tàwọn náà. Wọ́n wá ń sọ, wọ́n ń recruit àwọn èèyàn, gbogbo ẹ̀ náà ni màá mú wá fún yín tẹ́ẹ̀rí. Wọ́n ń sọ fún àwọn èèyàn wípé ẹ wá darapọ̀ mọ́ wa, torí wípé tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ orílẹ̀-èdè tàwọn, àwọn ò mọ̀ jẹ́ kí ohun gbogbo kó rọrùn, pé ìjọba Nàìjíríà ò ní ètò àlàáfíà rárá, wọn ò dẹ̀ ní ètò ààbò rárá. Ṣé wá rí báyìí, bí òwe Yorùbá wọ́n ní bí ìyà ńlá tó bá gbéni sánlẹ̀, kékeré àtúgorí ẹni. Ṣùgbọ́n nídìí tí mo ṣe ń mú àwọn ọ̀rọ̀ yìí wá lónìí, ẹ mọ ìdí ẹ̀ náà tí mo ṣe ń bá a lọ lẹ́sẹẹsẹ yẹn. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ ẹ máa bá a like, ẹ máa bá a share rẹ̀, ẹ máa bá a subscribe sórí ìkànnì yìí. Iswap, ẹ jẹ́ sáré kà á, kí sáré kà á ná ká tó àwọn máwọn fídíò wá, ká kọ́ kà á ná, so that àwọn èèyàn lè mọ̀ pé yes, original ni nǹkan tí àwa máa ń sọ lórí ìkànnì yìí. Iswap terror group hold public meeting with Borno residents to recruit new member, stresses plan to have a separate Islamic country. Then India, okay, now wọ́n ní àwọn ti ṣetán báyìí láti ní Islamic country tàwọn náà, wípé nínú Islamic country yẹn o, àwọn wá ti ṣetán láti jẹ́ wípé kí àwọn mú ayé rọrùn fún àwọn èèyàn. Ẹjọ́ oore burúkú wo ló wà lọ́wọ́ èṣù? Àbó oore dáadáa ni ká pè pé oore gidi wo ló wà? Wọ́n ní ọmọ rẹ ò sí nínú ìbọn. Ẹjọ́ sọmọ rẹ wà nínú ìbọn ṣá? Káde ilé ni ṣe àyà là ń sọ ni àbẹ́tù? Àwọn tí ò bá mọ tá à ń pè níbọn, à ń pè ní àwọn torí YouTube policy ní òjì ká mọ sọ gbogbo àwọn nǹkan yẹn. Pé kò sọmọ rẹ, búlẹ̀tì náà ń pè bẹ́ẹ̀, kò sí ọmọ rẹ kankan nínú ìbọn o, kò sí ọmọ rẹ nínú ìbọn. Nígbà tí àwọn Iswap wá ń sọ fáwọn èèyàn tí wọ́n recruit àwọn èèyàn sì wọ́n ń lọ káàkiri àwọn northern state yìí, wọ́n bọ̀ o, torí wípé ẹni tó jẹ́ minister fún information, kí ló ń pè nísìn, chief security, kí ló ń pè security àbí kí ló ń pè bí special adviser ni, Matawali. Ṣé mọ̀ pé òun ni former governor tẹ́lẹ̀? Nígbà tó dẹ̀ wà ní àṣẹ former governor, òun kan yìí náà ló bá àwọn Boko Haram tọ́jọ́ mọ́ negotiate o. Ẹ rántí nígbà yẹn lọ́hùn. So òun yìí kan náà ló wá jẹ́ minister ń sìn, àbí special adviser ni ó ti ẹ̀jẹ̀ ń sìn ní on defence and security. Àwọn Iswap wá ń sọ wípé àwọn ti ṣe tó ń sìn láti ní orílẹ̀-èdè tàwọn náà. Àwọn náà ń campaign lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń campaign fún Yorùbá nation lọ́wọ́lọ́wọ́ ń tiwa báyìí. Ó ti ẹ̀ pa àwọn táǹkà, àwa ti Yorùbá nation, àwọn ọmọ Yorùbá nation kò jọ á lójú, kò tiẹ̀ wà important sí wa, àgbá òkùtì. Àwọn èèyàn wá ń sọ fún wọn nísìnyí pé gbogbo ẹ̀ náà máa kà fún wa o. Wọ́n wá ń sọ fún wọn wípé ó ní pé àwọn ò mú kí orílẹ̀-èdè àwọn kó dúró dáadáa ju bí wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà lọ, pé gbogbo nǹkan tí orílẹ̀-èdè bá máa ń ní làwọn ò fi fún àwọn èèyàn. Àwọn Iswap ń sọ bẹ́ẹ̀ fáwọn citizen náà nígbà tí wọn ò dẹ̀ ní option. Already náà gan kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní campaign fáwọn èèyàn páwọn fẹ́ gbé orílẹ̀-èdè tàwọn náà. Àwọn náà wà láwọn territory yìí. Bágbẹ̀ bá fẹ́ lóko, àwọn ló gba tax lọ́wọ́ wọn. Bá bá fẹ́ ṣe anything, àwọn ló gba tax lọ́wọ́ wọn.
so gbogbo àwọn nǹkan yìí náà kì í ṣe pé ó níwù sáwọn ará northern part àwọn bíi Borno Maiduguri kankan yẹn kò níwù náà sí wọn ṣùgbọ́n nǹkan táwọn náà kàn wò ní òkè àwọn òkúkú ní choice mọ́ báwọn bá kúkú jẹ́ orílẹ̀-èdè káwọn jẹ́ orílẹ̀-èdè ìdí táwọn èèyàn yìí náà ṣe ń darapọ̀ mọ́ wọn nìyẹn wípé nígbà táwọn ò tí ì dórílẹ̀-èdè gan àwọn òkúkú lálàáfíà náà tẹ́lẹ̀ ṣùgbọ́n mi àwọn ọmọ sọ mo ní ìdùnnú alápatà ni màálù tó yọké torí káwọn kinní ìbá tètè bẹ̀rẹ̀ tiwọn náà oní ò mọ̀ mú kí Yorùbá nation tiwa náà kò ṣe kíni kó yá kíákíá oní ò mú kó yá kíákíá ẹ jẹ́ n kà á ẹ jẹ́ sáré kà á ẹ má bínú ẹjọ́ ẹ jẹ́ sáré kà á sí wa létí ká sáré gbọ́ yẹn náà ká tó wá mọ̀ gbọ́ àwọn fídíò tí a mọ̀ gbọ́ ẹ jẹ́ sáré kà àwọn tó jẹ́ kókó bẹ̀ náà ẹ jẹ́ sáré kà á ẹ má bínú ká sáré mọ̀ gbé yẹn sí breaking terrorists block major highways in Zamfara abduct passenger in 2 loaded buses mo ti sọ yẹn fún wa tẹ́lẹ̀ mo ti sọ fún wa ṣùgbọ́n nínú àwọn èèyàn tó wá jí gbé yìí náà ibi tó rọ̀ gẹ́gẹ́ wà nìyẹn kí mo ti mú ròyìn yẹn wá lánàá àbí jẹta tẹ́lẹ̀ ṣùgbọ́n ibi tó rọ̀ yìí wá dé dúró ní ìsìn ni wípé gbogbo àwọn tí wọ́n ń jí gbé yẹn ń sìn nǹkan tí wọ́n ń sọ fún wọn ni wípé tí àwọn bá gba orílẹ̀-èdè tàwọn àwọn ò ṣe àwọn èèyàn dáadáa gbogbo owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn kinní tó ń gbà káàkiri àwọn náà fẹ́ fi develop ọ̀dọ̀ tiwọn ni. mo gbé ìròyìn kan wá lánàá lórí ọ̀rọ̀ ọmọ Britain kan tán ló fẹ́ gbàjọba ẹ pé gbogbo níìsì náà ti ń gbé níìsì torí ìròyìn yẹn ṣe ń jáde ní yàjóyàjó làwọn ti kíni láti gbé wá fáwọn èèyàn lánàá ṣùgbọ́n gbogbo even àwọn pépà tí ò fẹ́ gbé àwọn conventional àtàwọn media houses wa tí wọ́n sì ń ṣàìwé blogger news ni kíní kan news ni náà àwọn náà ti wá gbé báyìí sí. gbogbo owó tí àwọn Iswap ni o Boko Haram ni o kidnapper ni o terrorist ni o ṣe mọ̀ pé nǹkan kan náà ni gbogbo wọn àti Iswap o àti kidnapper o àti terrorist o àti kíní kan o nǹkan kan náà ni gbogbo wọn federal government kọ̀ láti proscribe wọn but wọ́n lè proscribe Biafra àbí IPOB wọ́n lè proscribe Yorùbá nation àbí tí wọ́n bá proscribe Yorùbá nation ni kí ni rìsì tó ti lọ gbé Sunday Igboho lé tó ti lọ kó godalé Sunday Igboho because reason náà ni wípé ó dàlúrú àbí pé ó dàlúrú kò ṣe ó fẹ́ domi àlàáfíà orílẹ̀-èdè rú àbí reason náà kọ́ nìyẹn tó ṣe kógun lọ ilé olóyè Sunday Igboho now àwọn Iswap wọ́n sọ fún ó ní màá mú fídíò náà wá tẹ́ bá gbọ́ nípa àwọn kan àwọn àìsàn wípé táwọn bá ti gba orílẹ̀-èdè tàwọn by December àwọn ò mọ ṣe orílẹ̀-èdè tàwọn tí ó da tí ó lálàáfíà ẹ jẹ́ sọ fún mi ní Iran àbí Iraq ni ṣé wọ́n lálàáfíà bẹ́ẹ̀ dò ní olónìí mo ṣe ń sọ̀rọ̀ yìí especially Iran ṣé wọ́n lálàáfíà ń bẹ Pakistan ṣé wọ́n lálàáfíà ń bẹ Somalia ṣé wọ́n lálàáfíà ń bẹ àwọn orílẹ̀-èdè tó jẹ́ Islamic country yẹn ẹ sọ fún mi èyí tó bá ní àlàáfíà ìjọba àfi sí comment section èyí tó bá ní àlàáfíà ń bẹ kan wá sọ. What you don't have you can't give. ṣé bẹ́ẹ̀ tó bá lálàáfíà ló máa fẹ́ nìkan sọ pé ẹgbọ́n kan tí ìwé mọ́ga sọ ní àlàáfíà mi mo fi fún yín kì í ṣe báyé ti fi fún yàn. Is what you have that you can give. ìwọ gan tó yẹ pé you are a violent extremist and you want to create peace ẹjọ́ how possible is that. Now ẹ mọ̀ gbọ́ o wọ́n wá ní àwọn fẹ́ gbé àwọn create a country tàwọn náà where the late tẹ́lẹ̀ ti ṣe because some local government now in the north are being controlled by terrorists already wọ́n dẹ̀ ń gba tax in fact they control the farm everything activities tó bá fẹ́ dáko ó ní iye tó máa san tó bá harvest ó ní iye tó máa san àìjẹ́bẹ̀ wọn ò ní jí orí nǹkan oko ẹ̀ tà ní north lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ yìí àwọn northern elders yìí ẹ mọ̀ gbọ́ bí tá à ń lọ gẹ́gẹ́ ládé yìí o àwọn northern elders yìí dẹ̀ ń rí gbogbo nǹkan yìí ṣùgbọ́n wọ́n pretend bí ẹni wípé àwọn ò rí kinní yẹn wọ́n pretend bí ẹni wípé nothing is happening gbogbo owó tí Buhari fi style pọ́ǹpù sọ́dọ̀ àwọn bandits sọ́dọ̀ àwọn
kidnapper terrorist ní ayé ìgbà yẹn ẹ ṣé Usman Wahab ẹ ṣé tó fi tẹ́tẹ́ pọ́ǹpù sí wọn gbà yẹn gbogbo owó yẹ kí lè rò pé wọ́n fẹ́ fi ṣe they want to use it to form their own country as long as tí wọn ò bá ti rí ẹni tó wá látọ̀dọ̀ wọn tó ṣe ààrẹ mọ́ bọ̀ tó bá sì rẹ́ni tó ń wá láti ọ̀dọ̀ wọn tó bá sì ń ṣe ààrẹ wọn ò ní tì sọ pé kinní kan wọn ara wọn ṣe díẹ̀díẹ̀ bọ̀ wọ́n máa da àwọn àlàáfíà agbègbè yẹn rú àwọn omi àlàáfíà bẹ̀rẹ̀ wọ́n máa dàrú náà wọ́n wá sọ fáwọn èèyàn ní Borno Katsina Maiduguri lọ tó fi dé Yobe wípé tí àwọn bá ti ní orílẹ̀-èdè tàwọn náà àwọn ò fún àwọn èèyàn ní freedom ẹjọ́ terrorist tó ń pààyàn tó ń jiyàn gbé ṣé orílẹ̀-èdè náà ń jà fún yẹn but the federal government never see them and proscribe them this DSS of a thing army military they did not see them and say okay go after them wọ́n gba armor personnel carrier lọ́wọ́ àwọn army wa àwọn yẹn náà mo sọ lórí ètò tá a ṣe lánàá mo ní arìndìn ni wọ́n torí tí wọ́n bá ń sá arìndìn ni àṣàwọn wo fíìmù ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ báyàn jagun you suppose to have known your terrain the terrain you are going to the kind of equipment the kind of hardware that you are taking to that terrain you suppose to have known if situation demand ẹ ṣe Yorùbá nation if situation demand then you can move you may not go by road you can go by air and if it is swampy area we have so many gadgets that they can work in swampy areas at least you are military but àwọn arìndìn náà ẹ fẹ́ lọ combat àwọn èèyàn wa ní we get stuck on the road something is wrong somewhere something is wrong somewhere ẹ jẹ́ sáré kà yẹn tán ká tún mú sáré mú pàtó ẹ̀ kó má di pé agbára wa lákòókò wọ́n wá kó wọn lọ wọ́n ń gbowó owó tó ń gbà ń sìn làwọn náà fi ń set up ẹ̀ dẹ̀ wọ́n pé money is power ibi tí wọ́n ti ń ra àwọn nǹkan ìjà ogun nìyẹn àwa ń béèrè fún Yorùbá nation àwọn tí wàá tún ṣe tánàdí tó bá wáyé àṣẹ wà ní wọ́n jiyàn gbé wọ́n mọ̀ pé àwa la fálù life so ṣé tí wọ́n bá wá jiyàn gbé ń sìn lọ́dọ̀ tí wọ́n ń bíbà yín nìsín ká kidnap àwọn èèyàn kan rówó gbà how will they set up their own country what do you want them to use and if Nigeria ready now to láti kó bá yé àwọn people yìí àwọn náà tẹ̀ tí wàá gbọ́n mọ́ wa lọ́wọ́ they convert it to dollar bẹ́ẹ̀ bá ní immediately táwọn náà ń gbowó yẹn náà ti ń convert sí dollar torí àwọn gan ti gbọ́n mọ́ wa lọ́wọ́ ẹ ṣé jàre bàbá mi Usman Wahab ṣé Sunday Igboho jẹ́ criminal ni ẹ̀kọ́gun wálé ẹ̀kọ́kọ̀ ẹ̀kadà wálé ẹ̀ àwọn kan láwọn fẹ́ gba country by December kí lè rí ṣe sí ṣé bí táwọn ọmọ Yíbò la mú wá àwọn ẹ̀pà la mú wá ń jẹ́ yẹn tá a sọ wípé December 2 àwọn náà láwọn fẹ́ àti àwọn nǹkan tí December gbà lọ́wọ́ gbogbo wọn báyìí kólóyè náà wá jáde ń sìn ká ní December o ẹjọ́ ṣègbòrò ò ní laná ẹ kàn fún Sunday Igboho ní 24 hours kankan declare pé Yorùbá nation December 2 torí ẹni Ọlọ́run gbà fún ni wọ́n mọ̀ pé tọ́kàndú ni ṣùgbọ́n àwọn kàńdá tí ń da àlàáfíà orílẹ̀-èdè rú yìí kí lè rí ṣe sí wọn kólóyè wá jáde sí kó ní December 2 o we are declaring Yorùbá nation wàláhì wọn ò ní jẹ́ bàbá yẹn nísìnyí gbogbo asọkọlà rẹ̀ sá lóòrùn ìdí náà nìyẹn tó lóyè náà ṣe ń sọ̀rọ̀ síta mọ́ àti bàbá ó lójú nǹkan táwọn sọ ilé táwa lè sọ fẹ́yìn èèyàn wa náà là ń sọ yìí ká máa campaign for security ká máa campaign fún orílẹ̀-èdè tiwa torí àwọn Iswap ń sìn wọ́n ti ṣe tán bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ń recruit àwọn èèyàn wọ́n tó ń fún wọn lówó wọn ra weapon fún wọn mélòó ni Kóìkì béèrè níjọ́ yẹn wọ́n ní ẹ fún wa 60,000 ẹ kó jìtá 60,000 fáwọn èèyàn wa kẹwàá bóyá ànígbà Yorùbá nation who ready to finance that kò sí but over there they are ready to finance their people ẹ máa rọ ọmọ kékeré tí òjò ọmọ pínín sí ọmọ 10 years lọ ó máa gbé machine gun dání
ó máa gbé jìtá tẹ́kùtẹ́ bá gbọ́ nǹkan tó ń jáde láti inú jìtá yẹn gan ẹ̀yin kò ní lè dúró wò ó. wọ́n láwọn ó gbọ́ orílẹ̀-èdè àwọn ní December, Biafra láwọn ó gbà tiwọn náà ní December, Yorùbá àwádẹ́ jókòó adẹ̀ ń wò ọmọ wa ló ń ṣe é, ọmọ ẹni òde níṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àbí ṣòro táwa ní kọ́ nìyẹn. ìṣèṣòro tá a ní kọ́ nìyẹn. àwọn ọmọ yẹn máa ń pè mí ní ẹ ṣe prógrámù yìí ẹ máa ṣe 24 hours ẹ jọ̀ọ́ látàárọ̀ dalẹ́ bó bá ṣe ṣẹlẹ̀ happening upon happenings ká máa gbé wá fáì á gbé wá bá a ṣe ń ṣètò kò sí ná. mo sọ fún yín ẹ mọ iye tá à ń ra data, the data spent just 11 days ká lè make sure pé à ń ṣe ètò. ṣó yẹ kéèyàn ra data 25,000 kó lò fún 11 days? ṣó yẹ? lórílẹ̀‐èdè kan náà iná ni ó tẹ́ bá ra wí ẹ̀ ní Ghana ẹ mọ iye ọjọ́ tẹ́ fi lò ní Ghana tàbí ra wí ẹ̀ South Africa àbí Kenya. ẹ jẹ́ sáré mẹ́nu kò lórí yẹn, lórí àwọn ní Iswap yẹn ẹ jẹ́ sáré mẹ́nu kò lórí ẹ̀. ẹ jẹ́ sáré mẹ́nu. A witness disclosed that this Saturday, adding that that's last Saturday, that the government hijacked the vehicle before abducting the occupant. wọ́n hijack vehicle yẹn wọ́n dẹ̀ kó gbogbo wọn lọ síbi kan wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ wọn. wọ́n tún wá ń sọ fún wọn wípé àwọn náà fẹ́ gborílẹ̀-èdè tàwọn òpó táwọn bá gborílẹ̀-èdè tàwọn gbogbo náà dáradá ò ní síbẹ̀ tó pé Nigerian government ò ṣe nǹkan táwọn ń fẹ́ làwọn ṣe ń jí wọn gbé. ṣé ń gbọ́? ẹ̀ ń gbọ́rọ̀ burúkú nígboro ẹnu. Adésọjí Ọládèjì ẹ ṣé o ẹ ṣé mo rí yín. ẹ jẹ́ ká máa kà á síwájú sí i ká máa kà á síwájú sí i. kẹrí gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ níbẹ̀. bá a ti sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ní àná NNPC das Kyari àbí Mele Kyari àbí kí ló ń jẹ́ wọ́n gbé publication kan síta maybe by their public kìnnì kan wípé the NNPC o àlówó lọ́wọ́ mọ́ o ìyà ń jẹ àwọn o ẹnu àwọn gbẹ o òṣì bá wọn o gbogbo kan rádán kìnnì kan lé ayé ẹ̀ mọ́ kí n ṣe pè lórí ètò gbogbo ẹ̀ ló sà ti dé bá wọn ń sìn àwọn ò lè manage company àwọn mọ́ o. Now subsidy tẹ́ ti ń gbowó ẹ̀ látijọ́ ìbùlẹ̀ kò sí ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń béèrè tí ò sẹ́ni tó lè dáhùn nìyẹn. official pump price tí Dangote refinery ti bẹ̀rẹ̀ iṣẹ́ lánàá táwọn bá fẹ́ ti po síta wọn máa tà bóyá bíi 800 850 now. As at this morning èmi sọ fún yín pé as at this morning even in Lagos here fuel in some filling station is 1,200. Even in Lagos here now as we are talking now. ẹ wá wo àwọn stéètì tí wọ́n wà far away from epo because the more you are farther away the more the price. So if in Lagos that we have depot can be selling from some filling stations are selling 1,000 1,200 kìnnìkan even black marketers nísìnyí ẹwọ tí wọ́n ń tà ẹwọ wọ outside Lagos ẹwọ tí wọ́n máa tà níbi tí wọ́n ti ní depot. ẹ wá ní káwọn èèyàn máa protest ẹ wá sọ wípé ẹ lè protest o ẹ fẹ́ fi protest ẹ bàjọba jẹ́ ni o. Yorùbá náà ló máa ń pòwe o wọ́n ní tí wọ́n bá pé èèyàn lábì fúnra rẹ̀ kó ṣe kí ni kó pà fún ẹ̀ mọ́. ẹ fẹ́ káwọn èèyàn protest there is something we call shut up commission. ẹ̀yin èèyàn fẹ́ protest àìpó láti ibi tá a gbé lọ ó yẹ gbé lọ 100 naira 150 sáwọn èèyàn máa protest ni nígbà tí wọn ò yá wèrè. ṣùgbọ́n ìlú pé kò sí nǹkan tí yàrá ya yẹn máa ṣe nothing you can't do nothing for us. àwọn èdè tá à ń gbọ́ nìyẹn ẹ jọ̀ọ́ ẹ wá ní káwọn èèyàn máa protest. àwọn kan láwọn fẹ́ gborílẹ̀-èdè àwọn ní December ó ti dà wọn kọ́ ó ti dà wọn ẹ̀yà méjì Iswap fẹ́ gborílẹ̀-èdè Islamic country of West African province EPA àti Nnamdi Kanu láwọn fẹ́ gba tiwọn náà ní December
Yorùbá àwa tiẹ̀ ká gbéra ní àwọn òtá àti àkókò mọ̀ nǹkan táwọn fẹ́ gbà ń tiwa báyìí torí àwọn èèyàn wa ò sọ̀rọ̀ sókè ó dà pé ìyà yẹn mọ́ wọn lára suffering and smiling bá a ṣe ń ṣètò ó yẹ káwọn èèyàn máa ṣí ààrẹ kó jẹ́ pé àwọn èèyàn mọ́ máa ń sọ àwọn èèyàn wọn ò mọ tó ń pè social media ni káláwọn èèyàn mọ integrity wọn mọ wéètì social media ni gbogbo àwọn program tá a máa ń ṣe ìdá máa ṣí ààrẹ ẹ̀rù gá bàjọba ẹ̀rí kọ́rọ̀ wá dàbí a drop in the ocean ni ó dàbí ẹni pé wọn ò tiẹ̀ rí gan sọ̀rọ̀ àwọn Yíbò tàbí òtà torí pé gbogbo àwọn blogger wọn àtàwọn èèyàn wọn ń ṣíà program wọn ni wọ́n ń ṣíà rẹ̀ àwọn Haúsá wọ́n fò ránṣẹ́ sáré Bọ́lá Ahmed Tinubu pẹ̀tọ́ àwọn ò tún protest àwọn sí ẹ̀dẹ̀ òkè protest náà tán ṣe yẹn náà wọ́n fẹ́ fi dà lóru náà ni ṣùgbọ́n mo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ bá pè é lábẹ́ fúnra kó náà pà fún ẹ̀ mọ́ kí ààrẹ náà ṣe nǹkan wọ́n ń ṣe sọ́dọ̀ tiwọn wọn ò ṣe sọ́dọ̀ tiwa ṣó yẹ káwọn máa protest ni ṣùgbọ́n yet they are still protesting they are lambasting oríṣiríṣi gbogbo ẹ̀ làwọn ń rí náà là ṣe ń gbé wá àwọn Iswap nísìn wọ́n kidnap àwọn èèyàn seriously wọ́n wà nílẹ̀ Yorùbá o wọ́n tiẹ̀ ti wà nílẹ̀ Yorùbá ni wọ́n sọ di gbogbo wọn nílẹ̀ Yorùbá báyìí wọ́n ń retí kí wọ́n kàn fún wọn ní ọ̀dà kó gbé ọ̀dà síta ni pé yá Ògùn Oǹdó Ọ̀yọ́ Ọ̀ṣun Ìkàrẹ́ Àkókó gbogbo inú Kogi ṣùgbọ́n àwa ti wá wò ó dàbí ọ̀rọ̀ tí Mr. Koiki sọ pé kí Gani Adams jáde àkókò líle téèyàn máa olórí kò ní ìdíkọ́ ẹ̀sẹ̀ wàá péyàn wàláì kò nílò kẹ́sẹ̀ wàá péyàn pé alágbájá ẹ̀ẹ́dẹ̀ jáde àwọn ojú lélẹ̀ àwọn ojú ni kò dìgbà tó bá sọ ń pariwo pé Gani Adams gbà wá ooo Sunday Igboho sí Nàìjíríà wọ́n sì ń pariwo ẹ̀ èèyàn gẹ́gẹ́ bí nǹkan mo sọ lẹ́ẹ̀kan èèyàn máa ń ṣe nǹkan láti fi prove ara ẹ̀ ní even àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan pé kí lẹ̀ ń ṣe yìí àwa ti pẹ́rù ìjọba ẹ̀ ó yá ẹ ṣe lé Tinubu òun ló wá dàbẹ̀ ẹni tí ò mọ̀ ọ́n sí torí ìwà nù kálukú náà ni kò sí nǹkan tó wà níbẹ̀ kí Gani Adams sọ pé òkè ó yá ẹ̀yin bọ́ọ̀sì mi ó yá ẹgbàánugbó lọ báwọn Yorùbá ní mọ̀ pariwo ẹ̀ ṣùgbọ́n ìwà nù kálukú ò ní jẹ́ wọ́n ní ìwà kíníkan ní mú ọmọ sòkì gbẹ́ ìwà nù kálukú kò ní jẹ́ kí kálukú rọ́nà pé ó yẹ káwọn ṣe nǹkan báyìí kí ló wà ń bẹ̀ sódìgbà tó bá pa gbogbo aráàlú tán ni ẹ ń febi pa wá ìyà ń jẹ àwọn èèyàn mú sọ lánàá pé bísínẹ́sì ẹ̀yin tẹ̀wá ń dà sóra pé bá fowó ṣe bí kó lé bísínẹ́sì fáwọn èèyàn lórí bísínẹ́sì yẹn bá ń run ní Nàìjíríà ẹ má blame wọn because there is no enabling environment there is no situation that will make the business to grow in Nigeria as at today sórílẹ̀-èdè yẹn lè fẹ́ ká dúró sí adé ń kí à ń sá à ń pariwo Yorùbá nation ọ̀kẹ́lẹ́ gẹ̀ẹ́sì náà kẹ́ keep quiet ẹ sá keep quiet ẹ jẹ́ bàbá sọdún mẹ́jọ ẹ̀ kó pé nígbà ọdún mẹ́jọ ẹ̀ bá pé nǹkan ti bàjẹ́ ẹ̀ẹ̀ka ìwé tá a kà ń gbà kan wọ́n ní rẹ́rẹ́ rún ẹgbọ́n nǹkan táwọn ọmọ nọ́ọ̀tì yìí sọ ẹgbọ́n náà ẹ ti ẹ̀já gbọ́n náà ẹ̀já kọ́ gbọ́n nǹkan táwọn ọmọ nọ́ọ̀tà yìí sọ jẹ́sọ̀ àdúrà pé wọ́n sì tún ń gbádùn o. Kuna shirin zanga-zanga? Ẹ máa gbọ́ o. First October ko watan 10 ga ranar 1. Kuna shirin zanga-zanga? Also, now they prepare for 1st October 1 million march for that protest, abi. As it is now, no joy, you joy no come board. Imagine say we do protest August from 1st to 10 after the whole lie all those wayo they do us. Sure, na no one follow us talk, na no one follow us reason to reduce fuel price. You know one do abi. Okay, ma tell now in case you people don't know, 1st October as we start that protest, if una no answer us, now so we go continue to do protest. And to tell you, see, waiting happen for that for this August protest, make you no repeat itself, make you not just repeat itself. Kunaji kwa arewa, kupito de go ni lungu, mata sa so pide ara kwa epito mami yoko ina Abuja. Moku block that 1st October will not celebrate anything. Now our independent day, but that day we will show say we not get joy because normally joy no day. Yes, no joy because things keep increasing, insecurity still they come. Mutalis na temutua enter that's not takura mana ba masua go na ba kome do kome. Now so the Nigeria will continue. We now the life also will be leaders of tomorrow. How are we the leaders of tomorrow? Now so want to lead. Which example do you people want us to work with?
Which example now I'm going to use work? God forbid I can never be a leader like Tinubu. Yes. God forbid I can never be in a member of a party like NNPC. NNPC that doesn't have love for Nigerians. All those parties, all of them are the same thing. All of them are the same thing. All people all those when I just carry anti-crafts, when I just carry devilish mind. Kidnap everywhere. Imagine bandits, Boko Haram posting on TikTok every time. When I know if you work on them, then the protest start now. Police go come outside the show, say they sabi work. Why you no go catch all those bandits where they bush? See, 1st October, Karkumanta 1st October, watan goma ga ranar daya. Da mu yi zangan-zangan nan sai lokacin da an ji mu an ga mana abin da muke so. Kuma wallahi ba wai za a fara zanga-zanga ce wai ku koma ku daina yi kwana kaza rana kaza da saukar da kudin mai da wai kariya ne. Muna cikin zanga-zanga da su komai da saukar da komai. Kuna ji kura mana wayo dan an arewa nan wallahi manyan mu na arewa Allah sai ya tsine muku ɗayan bayan ɗaya ɗan bura uba duk ku ga jawo mana wannan abun da haɗin bakin ku ne muke shan wahala a arewa shirgu ɗan bura uba Allah sai ya tsine muku banzaye kai 1st October, don't miss out. 1st October. If you like, make you be old man. If you like, make you be youth. If you like, make you be old woman. Okay, everybody will go come out for that protest. Nobody go their house. And mind you, if you catch you say you open business, do anything on that 1st October, what will go do you while your mind go there? It's like as we they follow and they do the things small. It be like say when I'm beg when I'm gonna come out for protest go. To wallahi arana go magarana da duk wanda bude sana'a shago ko zaman gida kai muka kama kai mun tuku banka sai ka fito mun bara mu je mu hala wani kato zai ji dadi ba. And it's short supply. Shortage on supply. You think ẹgbọ́n nǹkan tí ọmọ Hausa yẹn sọ ẹ̀yin tí wọ́n ṣàgbà Hausa ẹ̀ ṣàmọ̀ gbọ́ tó sọ àwọn nǹkan kan tẹ́ pé bíi dáńbòrógè ṣége ẹ̀ tó bá dẹ̀ tọ́lọ̀ bá táwùsá bá dẹ̀ ti sọ̀rọ̀ tó bá ti bá débi dáńbòróbà ṣége bẹ́ẹ̀ sàwọn èèyàn mi wá ní ṣége promax náà lílé ta wáyé àwọn Hausa yẹn náà dẹ̀ ti sọ dáńbòróbà ṣége ẹ̀yin tẹ́ bá gbá Hausa ẹ̀jẹ̀ bá ń túmọ̀ rẹ̀ dáadáa ẹ̀ bá ń túmọ̀ rẹ̀ fún nǹkan tó máa Hausa yẹn sọ pé ohun tẹ́mi sáà gbọ́ nù nǹkan tó sọ ni pé October 1 àwọn sì ń bọ̀ o àwọn ò tí ì dé o báwọn ò tún protest àwọn ṣe ẹ̀yìn tí ò bá rí bẹ́ẹ̀ náà sí òjò bẹ́ẹ̀ sílùú ọ̀nà fararọ ni wọ́n láwọn ò tún protest àwọn ṣe ni àwọn ò tiẹ̀ protest orílẹ̀-èdè tiwa náà a keep quiet a sọ̀rọ̀ tó bá yẹ pé lóòótọ́ la fẹ́ràn Yorùbá nation yìí ẹ jẹ́ á máa ṣí àwọn ètò tá à ń ṣe ẹ ṣí ààrẹ ẹ jẹ́ ká máa fi sí kọ́mẹ́ǹtì ẹ wò ó bá a ṣe ń ṣètò náà ní ìṣẹ́rí pé láìkì yẹn kéré láìkì yẹn náà tó kéré torí pé bẹ́ẹ̀ ṣe ń láìkì ẹ̀ sí ló máa jẹ́ kétò yẹn go viral sí ẹ máa bá tọ́ǹpù ẹ máa tọ́ǹpù ẹ ṣe ẹ máa tọ́ǹpù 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 ẹ máa ṣí ààrẹ ẹ jẹ́ kétò yẹn náà kó máa lọ fáà káàkiri ogun mẹ́rin àgbáńlá ayé ni ẹ jọ̀ọ́ láìkì yẹn kéré ẹ máa tẹ ẹ máa tẹ ẹ máa tẹ ṣe ẹ máa tẹ sójú ẹ kó lè máa go far náà ni kálíbà pàánù ò dákẹ́ olóyè sọ̀rọ̀ ẹgbọ́n nǹkan tó léyè sọ olóyè sọ̀rọ̀ pé sẹ́ẹ̀ òun ṣe tán ni ó wù mí kí n tún gbé nǹkan tó léyè sọ wá kí n kàn fi rán wa létí ká tó gbọ́ àwọn elépo dé yìí ó mà ní agbára ó dẹ̀ wù mí kí n gbé wá kẹ́ gbọ́ nǹkan tó léyè sọ ńbẹ̀ ṣùgbọ́n mi ní fídíò yẹn bí báyìí ìgbà gbé fídíò yẹn wá kẹ́ gbọ́ nǹkan tó léyè sọ ìran òun kíyà mọ́ jẹ ìran Yorùbá ẹ ṣé ọdún ayọ̀ àtàndá àbí ẹ ṣé kíyà mọ́ jẹ ìran òun la ṣe ń sọ kí gbogbo Yorùbá bá ṣe ń ṣètò ọmọ báwa náà ṣí ààrẹ káwọn náà mọ kí fídíò wa máa go viral bí tàwọn ọmọ Yíbò yẹn ìfẹ́ la ní sí kínní tàbí ṣètò Yorùbá káwọn ṣe sí tẹ́sí àwọn èèyàn torí tí wọ́n bá sápò bẹ́ẹ̀ tá a gba gíìsì lọ tá a gba kọ́mẹ́dì àbí à ń lọ ṣe àwọn spọ́ọ̀tì àbẹ́ ní ọ̀dà tí ìtẹ́ pé kìnnì kan wọ́n ní ó ti rẹ̀ wọ́n ó ti rẹ̀ jà bá a ṣe ń sọ yìí náà inú sì ń bí àwọn kan pé wọ́n ṣàmọ́ panumọ́ náà ni wọ́n ṣàfẹ́ discourage wa they can't discourage us we will never get tired until tá a bá gborílẹ̀-èdè Yorùbá wa yìí a dẹ̀ gbọ́dọ̀ gbà ni torí pé èmi kú gbogbo ìgbà náà ọ̀rọ̀ yẹn máa ń ká èmi lára torí a gbọ́dọ̀ gbà á
a gbọ́dọ̀ gbà á, a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè yẹn gan ní kíákíá àkókò ti tó. Àwọn elépo ń sìn, ẹgbọ́n nǹkan tí Rúfáì sọ, ẹ ṣé o, kò lè rẹ̀ wá láéláé, ẹ ṣé, wọ́n ní òde rẹ̀ wá láéláé, torí àwọn tí ń pariwo wọ́n Nàìjíríà, ẹ jẹ́ sáré mu wá, torí mo sọ fún yín pé ètò yẹn ò ní máa gùn pọ̀, ẹ jẹ́ sáré mélé wá kẹ́ ẹ gbọ́ nǹkan tí Rúfáì tó sọ lórí ọ̀rọ̀ àwọn elépo. Ẹ máa gbọ́ o. You know, Rihanna sang a song many years ago, Miss Robin Fenty, the singer from Barbados. It says, you put up such a show, very entertaining. Now it's time to go. You know, truth is, now it's over now. They are only sorry because they got caught. This same NNPC lied. That's a fact. A statement of fact. Because when the Reuters report came out and we reported it, they said we were the ones lying. And they denied. And that's why Dele Gima was apt when he said it is for the government to hide the details. It is for us to bring out the details. To bring it out. We said it, that was the reason why they were going through all this bottlenecks they were going through. But they kept on saying it was not true. Also, the Cable did a story saying that the federal government has finally said that they can now go ahead and take some of the profit they were going to declare, about the 4 trillion, to be able to service or pay for their debts. They said otherwise for that story too. But it has come out to show that NNPC is now a lying machine. And the truth is, what is more important to the Nigerian people out there that I saw this morning queuing to fill up the black market is how they can get things running. There are many lies NNPC has not still told us. I mean, the truth has not, they've not still told us. The Port Harcourt refinery, they said, was going to be ready in August. Today is the 2nd of September, is nowhere to be found. How much are they spending on those refineries? In their books, they said 4 trillion, their reports. So the money they are spending on those refineries even eclipse the cost of their so-called profits. So it's to show you the way the NNPC is being terribly wrong. We are happy the truth is out now. NNPC, at least, if the government has given you the go ahead, you can take from the profit you saw you declare to be able to fix your encumbrances. But the question is, what other lies are they telling us? Keep it to yourself. We will know. Go ahead, keep it. Okay. Very quickly, it is true that initially NNPCL denied that they were heavily indebted. After Reuters, it was Reuters that first reported that the Nigerian National Petroleum Company Limited was owing about $6.8 billion. Now that NNPC has admitted, the question you raise is, why did they deny in the first place? Why that initial talk about bad roads, about weather conditions? But I think that the fuel scarcity has remained for so long. The fuel queues have been there for so long. They probably were hoping that they could solve the problem. But now, we have reached a moment where, they had to come clean and say that, look, fuel sustainability in terms of supply, and also the queues that you have on the road is as a result of the fact that we are heavily indebted. Not just about, where you run business on credit. Now, that's the context. But the question to ask is, what will be the implications? The implication will be that one, the NNPC Limited, which is the breadwinner of the Nigerian economy, more or less declaring financial strain. I think that's the phrase that, or financial pressure, that's the phrase that the NNPCL spokesman, Femi Shoneye, used. The technical word that some other people will use is financial bankruptcy. If NNPCL is financially bankrupt, then we're in trouble. It means that, the entire country is in serious trouble. Now, I think that this should be a wake-up call for both the Minister of Petroleum State, I think we have, yes, Minister of Petroleum State, and the President himself, who holds the position of the Minister of Petroleum. Now, what it means, in terms of implication also, is that fuel prices will remain going up. Yes. The fuel queues will remain.
So what you have is a perfect storm situation. People may ask, why is it that NNPCL cannot just pay his debts, his debt obligations? Now, the issue will be that crude oil that we have, 1.3, 1.4 production per day, that is already, that production rate is already committed to debt obligations. So it means that there will be no money that is coming in, even as fine as our crude. Brent crude, which is the finest, crude category. Ẹgbẹ́ àbẹ́ gbọ́, mo kàn ní ká sáré gbọ́ díẹ̀ náà ní ká gbọ́, kó má lè pa wá nìkan là ń sọ. Òun náà lè ń gbọ́ o, lẹ́nu àwọn analyst yẹn o, lẹ gbọ́ o, ẹgbọ́ Rúfà, ẹgbọ́ nǹkan tí Ayọ̀, ẹgbọ́ nǹkan tí Dr. Ruben Abati náà sọ. Pọ̀lọpọ̀ ìgbà náà nǹkan tá à ń sọ nìyẹn. That means pé ní ìsìn bí economy ṣe ń lọ yìí, tí petrol ẹja àzúgọ̀ pé by the time tí Dangote bá bẹ̀rẹ̀ sí ní ta epo yẹn látọ̀sẹ̀ yìí lọ nísìn, that means pé láti ilé epo gan ẹ̀ sì máa rí epo ní 1,000 to 1,003. Ẹ wá ní ká má kariwo, ẹ ṣé jàre. Adéṣọlá Ọládèjì mo rí yín, Ọdún Ayọ̀ Àtàndá mo rí yín, ẹ ṣé. Àkókò ti tó káwa náà mọ pariwo àwa ń lọ, ó dìgbà ó ṣe. Ká mọ pariwo Yorùbá nation. Àkókò yẹn leléyìí. Iswap ti láwọn ń lọ ní December, àwọn ọmọ Yíbò láwọn ń lọ ní December. Ẹ̀yà mélòó ló kù? Àwọn Niger Delta ò ṣe tọ́tọ̀ láwọn ń jowó epo lọ́wọ́. Gọ́ọ̀mẹ̀ntì ń bribe wọn, mo ti sọ nígbà tá a gbé tò yẹn wá tán láwọn máa dáná yá wọn federal government. Wọ́n tètè settle wọn, gbà tán settle wọn tán. Ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́? Ẹnu òfìfo kí ń dún yànmùyànmù náà tí wọn bá kówó fún wọn ṣe ẹ̀ ní ti gbọ́ páwọn èèyàn tó ní. Sẹ́rí each time táwọn Niger Delta bá ti nílò owó ẹ̀mọ̀ gbà tásàrí náà wà ń bẹ náà tó ń polo ẹ̀mọ̀ ṣẹ́ tán mọ̀ ń ṣe. Tó bá ti pariwo síta yéé ẹnu ti gbẹ nìyẹn. Bàtí tẹ̀tẹ̀ bá máa padà wá ẹ̀ẹ̀kà tó ní gbọ́ nǹkan kan mọ́ ni wọ́n ti settle wọn nìyẹn. Bọ̀ Yorùbá nìkan náà lè yàtọ̀ máa ń rí yàn jẹ tó lọ́mọ̀ pẹ́nu wa ò kò. Àbí ṣé ká sọ pẹ́nu wa kò ní àwọn ọ̀dàlẹ̀ ló pọ̀ láàrin wa. Ẹ jọ̀ọ́ bá láìkì ètò yìí láìkì yẹn kéré pọ̀, ẹ máa bá láìkì. Ẹ jẹ́ kí láìkì yẹn kó máa lọ ẹjọ́ mo bẹ̀ wá ni. Ètò yìí náà lè go far. Ẹ bá láìkì, ẹ máa bá share rẹ̀. Ẹ máa bá subscribe sórí ìkànnì yìí ẹ jọ̀ọ́, ẹ máa bá subscribe sí, ẹ máa bá like, ẹ máa bá subscribe. Torí wípé nígbà táwọn yẹn bá títí tó bá ṣe débi wípé wọ́n gborílẹ̀-èdè tiwọn náà sí, wọ́n tún máa wá sọ́dọ̀ tiwa ń sìn. Wọ́n máa já àwọn èèyàn gbé, wọ́n máa fowó owó tó bá ń gbà lọ́dọ̀ tiwa, wọ́n lọ máa fi finance orílẹ̀-èdè tiwọn. Ara nǹkan tí wọ́n ń sọ fáwọn tí wọ́n ń jí gbé nìyẹn. Ẹ̀yin tẹ́ bá sọ pé náà láì ẹ gbàdúrà o, Ọlọ́run ní jẹ́ ká jí èèyàn yín gbé o, wọn ò dẹ̀ ní jẹ́ ẹ̀yin náà gbé o. Ìgbà yẹn lẹ́tọ̀ọ́ mọ àrà àti oríṣiríṣi tí ojú àwọn èèyàn rí lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé. Bẹ́ẹ̀ ni ẹ jọ̀ọ́ bá láìkì tẹ́ bá share rẹ̀ ẹ jọ̀ọ́, àti ní ká mọ̀ mọ́ jógùn pọ̀ mọ́ ká mọ̀ sí ṣókí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.